This is a serious one. In fact, if it were to be a movie, it would be called a blockbuster. A blockbuster. This is serious. Still on Justice for Mohbad. I want you to sit back because it's going to be a roller coaster. In this one, it is a triple action. It is a triple action. From the beginning to the end, you will get to hear Karimo, you get to hear from Mohbad's father, you also get to hear from Yomi Fabi and a host of others. In fact, I know you have put in a lot on Justice for Mohbad, and you are hoping that this December 2024, there will be something worth holding on to on this journey. Well, I want to tell you that the private autopsy has been conducted, not that public one that the government said that they need more to be done on it. Some have called it the inconclusive autopsy. And of course, the DNA, that part of it, we've already concluded inside our heart that that child does not belong to Mohbad. But regardless, it is needed not just to ascertain that that child is for Mohbad or not, but it is also going to be a journey towards getting justice for Mohbad. It is called motive. But what is going on here? What is really happening? Why is this happening? What is going on this justice for Mohbad? Mohbad's father and Bukky Jesse and a host of others. In fact, this is serious. This is serious. This thing about justice for Mohbad is far, far much more than we are thinking. Certain people who believe that they have access to information, at the end of the day, it seems they don't even have that access that they thought that they have, because what we are getting to hear now is totally different. It is what I call shocker. This is a huge, big shocker. It's as if we are beginning to get to understand what this justice for Mohbad is all about. Like, okay, what have we heard in the past? What steps have we taken? And what results have we achieved? This one, it will blow your mind. This one will blow your mind. It will take you to the beginning, and then you realize that you have not heard anything before. In fact, what you have heard before, you will have to erase it off your mind. Do not forget to like and share. Tap on the subscribe button. Like I said, this one is going to be a long one. It's a journey. It's a journey. So stay put. In between, translation, analysis, that's how it flows. After they're done, translation follows immediately after them. Just stay put. Like and share. Tap on the subscribe button. Let us get right into this one. Mentally funny, good information. So, pé kí ikọ̀ direct ẹni bí mi kọ́ ló yẹ kó bá sọ̀rọ̀. Pé bẹ̀tì tó bá ti bá mi sọ̀rọ̀, hello, okay, any information tó fẹ́ fún wa, ó yá lọ́ọ̀yà ní kẹ́ bá sọ̀rọ̀. Àbí ẹni tí mo fún ní power of Anthony, ó ní ọ̀rọ̀ méjì yẹn ní kí n sọ. Ó fún mi ní àwọn guideline bí tí máa sọ̀rọ̀ dé. Ẹ kọ́kọ́ wúwo fún pé okay, kí ló tiẹ̀ fẹ́ sọ gan? By saying kí ló tiẹ̀ fẹ́ sọ gan, mo ti beyond ohun tí lọ́ọ̀yà yẹn fún mi as guideline. So tó bá dàbí pé mo ṣẹ̀yìn, gbogbo èèyàn ní mo ń bẹ̀ pé ẹ jọ̀wọ́ ẹ má bínú, iṣu ẹni ló tọwọ́ ẹni dépo, mo fọ Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run. Mo mọ̀ pé justice náà ni gbogbo wọn wá. So ìtara tí ó wà lára ẹlòmíì gan ó ju tèmi lọ. Nígbà tí máa bẹ́ lòmíì sọ̀rọ̀ pẹ̀lú bí ọmọ yẹn is over a year, ẹlòmíì á tún máa sunkún. So àwa máa wò pé ṣé ó ká wọn lára ju tèmi lọ ni. Èmi lè ṣe rí pé kò sí ẹni tí justice lè ká lára ju èmi lọ, because èmi ni mo tọ́ ọmọ, èmi ni mo mọ ìyà tí mo jẹ lórí ẹ̀. So tí gbogbo kan ìbádé wá rí báyìí, mo ní láti bẹ̀ yín torí pé abiyamọ ní ló fi ká yín lára bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Baba Mohbad, now thank God wípé ẹ ti realize wípé ẹ̀yin lè extend it. So that means wípé to me o, that means wípé
Barrister Odumosu to me that means pé wọn jẹ̀bi to me because wọ́n ti sọ fún yín pé kẹ́ direct ẹ̀ lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà tí yóò bá dẹ̀ ti lè bá wọn sọ̀rọ̀ kẹ́ hang of us ẹ̀yin lẹ́yìn ò hang tó ẹ̀dẹ̀ ti bẹ̀bẹ̀ pé ká má bínú tó ti then the second one ni pé ẹ má wà short tẹ bá rí kíni yín níta voice note yín because voice note yín báyìí ó ti máa gbé fún wọn ó ti máa pín á ti pín fún wọn because bó ṣe distribute bó ṣe flash nọ́mbà yín síta lánàá nìyẹn ó fi hàn síta báyìí ṣó ti yé yín gbogbo kọ́ọ̀tù wọn kọ̀ tó ń disturb life ten ṣe ń sìn as a result of nọ́mbà yín tó gbé síta ni wọ́n ń pè wọ́n ń disturb life yẹn nítorí pé àwọn èèyàn ti rí nọ́mbà yín òun náà ṣe ń pè tán ṣe ń disturb life ten ṣe ń sìn ẹ ṣe gan. Have you 3 minutes, everybody? Thank you so much. Thank you, the inch, Baba mi. Baba Mohbad, ẹ kúrọ̀lẹ́ sà. Ọlọ́run á fara agbára dọ̀tun. Sà Odumosu wípé kò yẹ kẹ́ blọ́ọ̀kì ọ̀ kẹ́ má bá Karimo sọ̀rọ̀. Barrister Odumosu always be on every platform. And Barrister Odumosu yìí kan náà lọ rí gbogbo nǹkan tí Karimo ń ṣe tó ń sọ. And someone like me, I've been fighting for all the two legal thing. If anybody want to rubbish them, for us, the same Barrister Odumosu yìí, wọ́n rí gbogbo nǹkan tọ́mọ yín ṣe, and fún instinct yín, spirit yín ló mọ̀ fẹ́ bọ́mọ yẹn sọ̀rọ̀, kò yẹ kán force yín at that moment. Is Barrister Odumosu tó wà lórí TikTok, tó lọ sí gbogbo platform, ibo ló ti rí bí tí Karimo ti sọ anything evidence síta. If anybody want to ask Karimo question, ó máa ṣépè fún wọn ni. Barrister Odumosu rí gbogbo yín. Ẹ jẹ́ àwa mú yẹn kúrò. And the second one ni pé bàbá ẹ mọ̀ ká máa ṣe DNA because gbogbo nǹkan tèmi fẹ́ tí èmi gbọ́ ẹ jẹ́ ayọ̀ pé the Barrister Odumosu try láti bá yín sọ̀rọ̀ kẹ́ bá Karimo sọ̀rọ̀ DNA wà ńbẹ̀ kọ́ má gba àbọ̀dè torí mi tag ẹ pé the Barrister Odumosu must go because a lè máa ṣe kàtàkàtàkàtà à ń fi àwọn family wa ṣe justice for Mohbad yìí ni à ń fi àwọn family wa ṣe justice for Mohbad ni ẹlòmíín ló sì ṣe wọn èèyàn kan wà ní jókòó sí kọ́nà àtàwọn àgbàlagbà kan tọ́pọ̀ Karimo tọ́ní ká gbẹ́nu sọ̀hún and mo like nǹkan tẹ́ sọ ẹni tó yàgbẹ́ ó ti gbàgbé àwátá kò ní èmi wà ní ẹni tó fẹ́ stone yín bàbá Mohbad nígbà tí Karimo jáde but they forgot that one. So èmi ti sọ pé ẹ tẹ̀lé dè mí lọ́wọ́ mú ná I will continue analyse anything that related to justice for Mohbad gbogbo ẹni tó bá jáde nígbà tí wọ́n obstruct justice and evidence of that Mohbad èmi máa analyse ẹ ṣé gan sir. Have you? Thank you, Mama Grace. Yes, mo kí gbogbo lé gbàṣẹ lé lọ́wọ́ sìn òun àti Yomi káwọn ẹni lọ́rùn wọn ní ẹnu oníkànlá ti gbọ́kàn wọn ọlọ́rọ̀ ti sọ pé òun ò gbàṣẹ lé ẹnì kankan lọ́wọ́ rárá ó dẹ̀ ti jẹ́ ọlọ́rọ̀ náà dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé ibi tọ́rọ̀ òun dé dúró ní àkókò yìí báyìí ipò ẹni tí òun débẹ̀ ní Karimo a lè bẹ̀rù òkùnkùn ká yàgbẹ́ lé ní Karimo tó gbogbo wa la fi ti gbọ́ kò sẹ́ni tí wọ́n ránṣẹ́ kẹ́nì kankan má gbókùn kan tí ò tọ́ sí. Now ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ Barrister Odumosu nítorí pé à ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà lójú tèmi ni torí n tá ń pè lówó olórin yẹn ní ó ní àlejò lówó ni ó ní tó bá ti yàbàrà sọ́dọ̀ ẹ̀ka ẹ̀mọ́ tẹ́ ẹ máa fowó ṣe ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo bàbá Mohbad tẹ́ ń ṣe justice for Mohbad mo kí yín o ṣùgbọ́n jẹ́ sòótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ fún yín àti ìjẹ́ pé agbé Mohbad wúlẹ̀ ló ń wú gbogbo yín lórí lẹ́yìn tẹ́ ẹ dúró lótìtọ́ o ṣe ti gbọ́ báyìí ní ó bá jẹ́ wípé ọ̀la báyìí agbé Mohbad wúlẹ̀ tá a bá jẹ́ 150 àkọ́kọ́ padà lẹ́yìn bàbá Mohbad náà àbá rìnrìn àjò yẹn lọ́dún kan sí another 25 wá kú o a máa ṣàánú ẹ̀ ní la máa fi rántí nígbà tó bá yá oníkálukú á bá yà lọ. Now in tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wípé DNA tá à ń pariwo tá a láà fẹ́ ṣe títí dàkókò yìí náà ẹnu ẹ̀ náà láì wà bí ọkọ̀ tírélà lórúkọ Jésù a máa débẹ̀ torí pé mi mọ̀ wípé ọwọ́ Ọlọ́run ló wà nínú ìrìn àjò yẹn àti April
ni mo ti pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n lọ sí corona inquest ní May. Òun ni barrister ẹni Sanshitu tó wá. Sanshitu ò wá lẹ́ẹ̀kan, I think that was June. Ẹ jẹ́ sọ kankan nípa Sanshitu yìí fún yín. When we are talking about a man of extreme valor and intelligence, I give it to that man. Ẹni tí kìí ṣe pé ó ń jájá tó ń gbó ni àgbà tá a fi ń súre fágbà ni. Nítorí pé lẹ́nu iṣẹ́ ẹ̀ lóòótọ́ ìrìn àjò ni mo máa rìn, ṣùgbọ́n bàbá Mohbad gan tó ní ọ̀ràn tá à ń bá ń kẹ́ kò ṣáájú Sanshitu dé kóòtù rí. Ìjọkíjọ tí Sanshitu bá ti ń bọ̀ báyìí òun ló máa débẹ̀ tó máa jókòó síwájú. I see that as a man that we can reverence and honour. Odumosu, àwọn ọmọ màjèsín tó kó ṣé àwọn yẹn náà la máa sanwó fún. There is something that you people are shying away from. Ẹ pé nǹkan provono wọ́n bá lọ sí alágbọ̀n wọ́n gba 250,000 wọ́n bá lọ kinní kan wọ́n gba bìkan ẹ wù ú. Ṣé rí gbogbo bí ó yẹ ká wakọ̀ ọ̀rọ̀ lọ sí àmọ́ wípé bàbá Mohbad wà wọ́n try láti wà careful ó sọ wípé kí n sọ fún legal team ó sọ báwo ló ṣe di pé barrister Odumosu ló ń ṣìpẹ̀ fún ẹni tó máa pè kò ṣe ṣìpẹ̀ fáwa tó kù àbí kò mọ̀ pé ṣe fún wa ni. See, let us be sincere with ourselves. Ẹ jẹ́ tó bá jẹ́ wípé bàbá Mohbad ló fi gbogbo oògùn ẹ̀ tó fi kó owó tó wá jẹ́ wípé ó fi gba adájọ́ yóò rò kó tó ṣe. A nílò adájọ́ 10 nígbà tó bá jẹ́ pé ẹnìkan ló lè ṣe ẹnìkan gan tó wà lẹ́nu ẹ̀ àdúrà la fi ń tì kó lè mókè. So ọ̀rọ̀ Odumosu adúpẹ́ lọ́wọ́ wọn gbìyànjú. Èmi rò pé in 14 months ó yẹ ká ti rí wọn kán ti wá sí Èkó ká tiẹ̀ ti rójú wọn lẹ̀ wọn èsì di ibi tán wà ní àbí bò wá lọ́rọ̀. So ẹ jẹ́ ká fi ọgbọ́n orí tọ́ money people love Mohbad wọ́n dẹ̀ fẹ́ràn bàbá ẹ̀ òun láti ṣe fi jàǹfààní nǹkan tá à ń jẹ yìí tó bá dọ̀la a máa dáwó ṣé a fẹ́ máa dáwó sọnù ní àbí nǹkan why we throw money away tó bá jẹ́ wípé wọn nípa rẹpẹtẹ kan tán máa ṣe ẹja kí wọn pé wọ́n ṣe ibi tán bá ṣẹ dé ká dúpẹ́ lọ́wọ́ wọn ṣeun èyí tó bá jẹ́ pé àwọn náà máa pè kiri ìgboro ṣé wọ́n pe Sanshitu bẹ́ẹ̀ ni àbí Sanshitu kọ́ là ń rí nínú kóòtù ni tó jẹ́ pé àwọn wá tán dúró níwájú magistrate tó tóbi tí wọ́n ro tẹnu wọn ó ṣe wá jẹ́ pé barrister orí afẹ́fẹ́ làwọn jẹ́ ń tiwọn ẹ dáhùn ẹjẹ́ àrò ọ̀rọ̀ yìí dáadáa Mohbad yọ kìnìkan yes ọwọ́ Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ ó tọ́jú ẹ̀ Ọlọ́run tọ́jú ẹ̀ ṣùgbọ́n jẹ́ kí n sọ fún yín ó máa rù là lórúkọ Jésù kò sí tó máa ṣe ẹni bá ní pé kẹ́mi ẹ̀ ò lọ fún òun ló máa di ẹni rẹ̀ tá máa tẹ orí ẹ̀ I say it with all confidence wípé sẹ́ a máa gbàdájọ́. Okay. I mean, Mama Ish, ẹ jẹ́ kí n response sí comment mama because níbi tí ọ̀rọ̀ ìdè yìí èmi fẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ọwọ́ Ọlọ́run ni o Ọlọ́run ló ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé Odumosu náà ni mò ń pè ẹ̀mí tó wà nínú wa sọ pé ó nídìí tó fi jẹ́ pé àwọn méjì yìí Ọlọ́run ló fún mi so nígbà táwọn méjèèjì ò ti jára wọn níyàn bíi pé ibi tó iṣẹ́ dé kò tó ibi tó iṣẹ́ dé kò tó ẹ má yẹ ká wọ fúnra wa ká divide kíní yẹn because nígbà tí a bá ń sọ̀rọ̀ against lọ́ọ̀yà lọ́wọ́lọ́wọ́ èmi béèrè ní ìbòlẹ̀ tí fẹ́ kí n bẹ̀rẹ̀ ṣe ẹni tí ò understand kéèsì ni mo ṣe fẹ́ lọ lecture thank God àwọn tí wà primary in this case wọ́n ti understand it àwọn tó dẹ̀ tó ń daṣẹ́ lọ bí Sanshitu wọ́n ti wá understand àwọn okay session báyìí lè fẹ́ lọ session báyìí lè fẹ́ lọ even in DNA aspect mo mọ̀ pé it's just like a foundation fún kéèsì mo fẹ́ rí lórí kéèsì yìí. Yes sir. Yes sir. Yes sir. Gbogbo àgbáyé. Yes sir. Ó jẹ́ kí n wò wípé ó ní àyè sà tí àwọn ti lè ṣiṣẹ́. Ibi tí mo sọ pé Ọlọ́run tó ní solution olóò ní perfection. Hello. Ẹ jẹ́ ká ibẹ̀ yẹn. Yes sir. Ibẹ̀ yẹn ẹ jẹ́ ká tẹ pause níbẹ̀ yẹn sir. Ẹ ti answer question yẹn díẹ̀. Ẹ jẹ́ ká tẹ pause lórí ìtókù. Èmi ni vengeance èmi ò dẹ̀ kí n fi ọ̀rọ̀ sórí ara sọ. Mi kì í fi ọ̀rọ̀ sórí ara sọ. Ẹnikẹ́ni tó bá ń bá Kàrímọ́ ṣiṣẹ́ tó ń bá Kàrímọ́ sọ̀rọ̀ tó ń gbé Kàrímọ́ mọ́ra ọ̀tá Mohbad ni o ọ̀tá yín dẹ̀ ni. Ẹnikẹ́ni màá tún sọ lẹ́ẹ̀kejì ẹnikẹ́ni
tó ń bá Kàrímọ́ sọ̀rọ̀ Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí Sẹ̀kínátì Adébánjọ tó pa Mohbad ẹnikẹ́ni tó bá ń bá Kàrímọ́ sọ̀rọ̀ ọ̀tá Mohbad tó wà ní mọ́túárì báyìí ni àti ọ̀tá yín òun ni tí Òdùmọ̀ṣù tó bá ń bá Kàrímọ́ sọ̀rọ̀ bàbá Mohbad ọ̀tá yín ni Òdùmọ̀ṣù ọ̀tá gbogbo àwọn gladiators and generals ni ọ̀tá Mohbad tó wà ní mọ́túárì ni kò sí pé kí n máa fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọmọ́ nígbà tí Sọ́ọ̀lù tó ń lé Dáfídì láti pa kí ni Dáfídì ṣe Dáfídì sá àsálà fún ẹ̀mí ẹ̀ Dáfídì ò sọ pé nítorí òun ti ní Ọlọ́run pé kó máa tẹ́ ẹni tí Sọ́ọ̀lù kó máa bá Sọ́ọ̀lù sùn ó sáré fún ẹ̀mí ẹ̀ ni ó sá eré fún ẹ̀mí ẹ̀ ó sá àsálà kí ni bàbá Mohbad Kàrímọ́ ó ti gbé ògùn jáde ògùn tó fi ń ṣépè fún Mr. Muiwa ìyẹn tó jẹ́ power of attorney yìí ó ti gbé ògùn jáde tó fi ń ṣépè fún gbogbo àwọn gladiators and generals àwọn tó ń jagun fún ọmọ yìí àti fún ẹ̀yin náà kò sí ẹni tí Kàrímọ́ ti gbèsè pé báwo lẹ́yìn ṣe wá máa bá Kàrímọ́ sọ̀rọ̀ bàbá Mohbad ó jẹ́ tó ṣe é láti ṣe é ó dẹ̀ gba ọgbẹ́ nínú ọkàn mi kò sí ìkẹ́ tó jẹ́ pé gbogbo èèyàn ni wọ́n bá sọ̀rọ̀ mọ́ bàbá Mohbad Kàrímọ́ kò fẹ́yìn fún rẹ Kàrímọ́ Ògúnbànjọ kò fẹ́yìn fún rẹ ẹ̀yin náà ti rí ọgbẹ́ ẹ̀yìn jáde Kàrímọ́ ó ti ní ìkànnì yìí lọ́wọ́ Kàrímọ́ ó ń wọ̀ ọ̀nà bó ṣe máa silence yìí ni Kàrímọ́ òun àti Wùmí ìkankan náà ni wọ́n tẹ́ bá ń bá Kàrímọ́ sọ̀rọ̀ nítorí lọ́ọ̀yà kan ní kẹ́ máa bá sọ̀rọ̀ ìyẹn mi pé ẹ lè máa bá Wùmí náà sọ̀rọ̀ nìyẹn lẹ́yìn tó pọ̀ ọmọ yín that is not acceptable that is not acceptable tí wọ́n bá ń pèyàn ní Fọlọ́runṣọ́ kò gbọ́dọ̀ máa fi ogun ọ̀gẹ̀dẹ̀ pín ọpẹ́ bàbá Mohbad ẹni láti ṣọ́ra gidigidi àsìkò kọ́lé lẹ́yìn tẹ́ máa ní gbogbo èèyàn lọ́rẹ́ yín no you cannot be saying that àwọn jagunjagun wọ́n sùn lòdì ìjà àwọn jagunjagun míì kò ṣe dandan lé mọ́ kò lè sùn mọ́ kò lè lọ́bi iṣẹ́ mọ́ kò lè sùn mọ́ Wùmí àti Kàrímọ́ àwọn ọlọ́pàá Mohbad ẹ̀rẹ̀ máa bá Kàrímọ́ sọ̀rọ̀ yes ẹ fi wá lọ́kàn balẹ̀ ẹ fi wá ní ọkàn balẹ̀ tó Òdùmọ̀ṣù bá gbẹ́ bọ̀dẹ̀ ẹ lé Òdùmọ̀ṣù lọ that is not the end of the case there is nothing like pé wọn àwọn tó kù wọn àmọ́ ẹjọ́ báwo ni wọ́n sọ fún wọn ìwé ni wọ́n pẹ́ simple debriefing tí lọ́ọ̀yà kan bá lọ lọ́ọ̀yà mi ló máa dé o bàbá Mohbad ẹ lè máa bá wọn ta sọ̀rọ̀ ẹ lè máa tẹ́ni tìkà so many things are on the line bàbá Mohbad mo máa ń sọ ẹ̀yin nìkan lẹ́yìn sọ pé àní justice ìgbà táyì bá ti decide lọ́kàrí ẹ̀yin pé justice ò di dandan ẹ gbọ́dọ̀ máa ṣe nǹkan tó máa jẹ́ kó dàbí ẹni pé ẹ fẹ́ justice ẹ bá ń bá Kàrímọ́ sọ̀rọ̀ mo tún sọ sẹ́ẹ̀ ìjẹ́ mi pé ẹ fẹ́ justice ni ọ̀dì ni Kàrímọ́ ọ̀tá justice ni Kàrímọ́ ó ti gbé àwọn èèyàn ṣépè lọ Kàrímọ́ ń sẹ́ẹ̀tì yẹn òkú ni o Kàrímọ́ ń wá ìṣubú yín ni o Kàrímọ́ Ògúnbànjọ ó ń wá ìṣubú yín ni ó fẹ́ kẹ́ ṣubú ó fẹ́ lé àwọn èèyàn kó lára yín bó ṣe bàyé àwọn oṣù kẹjẹ ó fẹ́ bàyé yín jẹ́ nípa ayẹyẹ bàbá Mohbad àlè gbà àlè káwọ́ jura ẹ má sọ́ọ̀tù píye Jésù Kristi ó wọnú tẹ́ḿpìlì ó lé gbogbo àwọn tó ń tà tó ń rà káàkiri Jésù Kristi là ń sọ ó bínú Jésù Kristi ọmọ alájà àlàáfíà ní tẹ́ḿpìlì kò ní pé ẹ máa tà lọ ẹ máa rà lọ ó bínú ó faraya ó fi ẹgbàá lé àwọn tó ń tà níbẹ̀ jáde bàbá Mohbad ẹ kì í ṣe Jésù Kristi ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa bínú níbi tó yẹ kẹ́ ti bínú ẹ lè fa Kàrímọ́ mọ́ramọ́ we cannot allow it a lè máa gbé ọkà ká tún gbé ọmọ ẹyẹ sábẹ́ no way a lè gbé ọkà ká tún máa gbé ọmọ ẹyẹ sábẹ́ sẹ́ enough is enough no to Kàrímọ́ if Òdùmọ̀ṣù has a link with Kàrímọ́ Òdùmọ̀ṣù must go ayé ò parẹ́ Òdùmọ̀ṣù kọ́ni lọ́yà nìkan tó wà ní DNA ní Nàìjíríà Òdùmọ̀ṣù is not the only lọ́yà tó mọ̀ nípa DNA Nàìjíríà Òdùmọ̀ṣù must go tó bá Kàrímọ́ sọ̀rọ̀ he must go enough is enough is enough
enough is enough. No to Karimo. Mo tún tún sọ no to Karimo Ogunbanjo. No to Karimo Ogunbanjo. It's not possible. Báyẹn ní Karimo Wùmí àti Karimo the same thing ni wọ́n the same thing. Ẹni máa bá wọn sọ̀rọ̀ kò sí àyè yẹn jọ kò sí àyè yẹn eléyìí lágbára jù we cannot allow it. Ẹ gbọ́dọ̀ mọ ọ̀tá yín ẹ gbọ́dọ̀ mọ ọ̀rẹ́ yín. Wà physically on ground ní Nàìjíríà tó fi mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ nínú ilé Mohbad ni tó fi jóun ló ní evidence lọ́wọ́ tó fẹ́ fi ran justice for Mohbad lọ́wọ́ sá. Ìbéèrè ni sá ṣé ó wà nù because gbogbo ohun tá a ti ń gbọ́ látijọ́ yìí ni pé kò sí nínú ìlú so tó bá ní nǹkan lọ́wọ́ tó fẹ́ fi ran justice for Mohbad lọ́wọ́ ṣó wà nínú ilé Mohbad níjọ́ yẹn is àwọn tó wà nínú ilé Mohbad gan Díọlá nǹkan tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ evidence tí ò bá àwọn kó wà lọ́wọ́ wọn bàbá Mohbad kò máa ṣe ìtòkò lẹ̀ bó ṣe wá jẹ́ ará Amẹ́ríkà ló ní evidence tó fẹ́ múlẹ̀ lọ́wọ́. bá fún mi lépo tèmi mi ò ní lè ṣiṣẹ́ tí mọ́tò bá rí epo kò ní lè ṣiṣẹ́ Bukky gbèsè intimidation yẹn gangan lépo tèmi gbọ́dọ̀ hàn mi inú lépo tèmi gbọ́dọ̀ hàn mi bàbá tó síbẹ̀ ló sọ bẹ́ẹ̀ mọ́mí jẹ́ wá fẹ́ sọ pé Bukky gbèsè búlì yẹn gangan lépo tèmi gbọ́dọ̀ hàn mi torí tí o ń bá rí búlì mi ò ní lè wà motivated pín mi lẹ́nájì yẹn ṣe pé òun intimidate mi lórí pé mò ń ṣe J4M kò ní dá fún ẹ kò ní dá fún bàbá gbèsè kò ní dá fẹ́ yẹ tó ṣú ẹ ìyá rẹ̀ mi òfò lómi ẹ̀fọ́ ń ṣe lọ́nà ọ̀run ìyá rẹ̀ mi tó bí Bukky Jesse òfò ló máa ṣe lọ́nà ọ̀run ò ní ṣoríire ìyá rẹ̀ mi bàbá Jesse Ibat Jesse kò ní dá fún ẹ o ẹgbẹ́ tó fi sùn ò ní dá o Ibat Jesse àbí Gilbert Jesse ẹgbẹ́ tó fi sùn nù kòtò bó tẹ̀ jẹ́ ìpàkọ́ ẹ tó fi sùn nù pósí kò ní dá fún ẹ Gilbert toró lórí burúkú ọmọ àjà àràbùkà nínú gbogbo ọmọ tó bí Gilbert olórí burúkú ọmọ kọṣọ yìí náà ló fẹ́ yín jọ ẹ Bukky gbèsè ló fẹ́ yín jọ ẹ nínú gbogbo ọmọ tó bí kò ní dá fún wọn Gilbert kò dẹ̀ ní dá fún Bukky gbèsè ìwọ ló ń control mú ìwà ìwọ ló ń control bàbá Mohbad despite bó ṣe bú bàbá tó bó ṣe ń sọ everything tó láti bí ọ̀sẹ̀ mélòó tí tension yẹn high everywhere ń gbóná ṣẹ́rí kí bàbá gbọ́ta wá àdírẹ́sì public ṣẹ́rí kí bàbá bọ́ta pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹ stop ẹ̀ ìjọ tá a máa kọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá náà ìwọ ló pe bàbá sórí phone call but within few hours ó sọ pé àfi kí bàbá jáde bàbá dẹ̀ jáde ẹ̀yin èèyàn ẹ̀ ń sùn ni àbẹ́ ti jí ó yẹ jí má sùn jí má sùn. láti rí kiri yẹn máa sẹ́ndẹ̀ sáwọn tó máa sẹ́ndẹ̀ fi yín ó ní pé justice for Mohbad yẹn tí wọ́n bá ti dá justice yẹn tí wọ́n fi kárẹ̀ òun nínú orí live show ló ti sọ yes èyí fẹ́ kí bàbá mi jáde wá sọ tí bàbá mi bá blessing fún wa mi ìrò pé mo gravity nǹkan tó sọ yẹn mi ìrò pé mo bó ṣe ń fi like mọ̀mí dẹ́tọ́ máa bẹ̀rẹ̀ àgbáyé sẹ̀ àwọn nǹkan tó wà tó máa ń sọ tó máa ń fi wá nínú despite the fact pé àwọn kọ́la lọ́mọ but ó dẹ̀ ń dẹ́kun ọ̀gẹ̀ ní àwọn nǹkan táwọn pípọ̀ yìí sọ. Kàrímọ́ sọ wípé kò sẹ́ni tó lè ní kóun lọ pé bàbá Mohbad kí bàbá Mohbad pè é that was what he said. Jẹ́ kí ló yẹ tí lọ́ọ̀yà yín ò ríran ọ̀la etí ẹ̀ tó wípé Kàrímọ́ sọ pé ẹ̀ ń bá ìtàn bí yín sùn ṣẹ́gun nǹkan tó jẹ́ fẹ́ ṣẹ́gun mílíọ̀nù ẹ̀ṣá tí mélòó ló máa bá yín gbọ́ nítorí bẹ́ẹ̀.
then pípa tí Kàrímọ́ pè yín yẹn Kàrímọ́ set yín up nítorí pé ó fẹ́ fẹ́ fáwọn èèyàn pé òun lè get through to yín. a tún bọ̀ wá kọ́ mọ́ oyún inú mi o tó bá jẹ́ Mohbad lónìí a tún bọ̀ wá kọ́ mọ́ a ń bọ̀ wá kọ́ mọ́ a ń bọ̀ wá kọ́ mọ́ a tún bọ̀ wá kọ́ mọ́ a ń bọ̀ wá kọ́ mọ́ oyún inú mi tó bá jẹ́ Mohbad lónìí o a ń bọ̀ wá kọ́ mọ́ a tún bọ̀ wá wíwọ́ o a tún bọ̀ wá wíwọ́ o oyún inú àṣànà tó bá jẹ́ Mohbad lónìí o àtúbọ̀ wá kó mọ́ à ń bọ̀ wá kó mọ́ ó bá bàbá jàtì ó bá bàbá jàtì ó bá bàbá jàtì bàbá mi ì lè bá yín jà ẹ mọ nǹkan tó so ìtàkùn tó so gbá mo ti bẹ̀rẹ̀ ń bí ìtàkùn tó sọgbá tó ṣègbè ló so elégédé mi àti yín. bá ìtàkùn tó sọgbá ṣe elégédé ṣègbè mi ló so èmi àti yín a lè jà. ilé wa àti nínú ìdílé alọ́ba èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àmì wo ni ó wá ó máa lọ ni àtọ̀húnrìn wá kan tí ò mójú orí bàbá ẹ̀ tó ń ṣanivásírì bàbá ẹ̀ tí ò tẹ́rú tó ń lọ débi tó máa mọbi tó sin bàbá ẹ̀ sí kò lè wá ṣe àkóso lè ti wá fáwa. bí ìran wọn ṣe ń ṣe nìyẹn látijọ́ tí Gilbert gbèsè ti páyín tó ti kú tó ti wọ́jú nù sí kòtò ẹ̀yìn gbórúkọ Gilbert jésè mọ́ nínú sẹ̀lẹ̀ di ọjọ́ òní ni. bí bàbá ńlá kù bàbá ẹ̀ tó bẹ̀rẹ̀ tó dá sí sẹ̀lẹ̀ bó ṣe ba sẹ̀lẹ̀ jẹ́ kó tó lọ náà nìyẹn. ìran wọn máa ń ba àwùjọ jẹ́ ni kò síbikíbi tí ìran jésè ìran Gilbert jésè lè wọ̀ àfi bí kan dabẹ̀rù ni. ó kò jàǹkárìwọ̀ ó kò fàlíwèrè pé òun ló ń dó ẹ lọ́wọ́ because it is glaring. kí ni tèmi pẹ̀lú tiẹ̀ kí n tó wọnú fàájà lọ mo fẹ́ ṣe nǹkan kan àti ìwọ olórí burúkú tó gbà mí gbọ́ tí mi ò dẹ̀ bẹ̀ yálà kú yálà yá ẹ pé kò gbà mí gbọ́ ó gbà mí gbọ́ ò gbà mí gbọ́ mi ò rán yálà kú yá ẹ kò gbà mí gbọ́ àti ẹ̀yin tẹ́ wà concern pé ṣé ó possible kí Kàrímọ́ rìkọ́ọ̀dù bàbá Mohbad ṣé ó possible kí Kàrímọ́ máa rìkọ́ọ̀dù bàbá Mohbad Kàrímọ́ wo Kàrímọ́ máa rìkọ́ọ̀dù bàbá Mohbad àtẹ̀yìn tẹ́ jó lólùfẹ́ mi tẹ́ ẹ̀ wò pé tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ o tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ á dẹ̀ dùn mí o bíbélì mi rèé mo fi bíbélì yìí búra gbogbo ègún tó ń bẹnu bíbélì yìí kó jẹ́ tèmi èmi ò sínú ẹni tó ń gbọmọ ṣépè o ara mi ni máa gbé ṣépè gbogbo ègún tó ń bẹ nínú Old Testament àti New Testament kó jẹ́ tèmi Kàrímọ́ tí n bá rìkọ́dù bàbá Mohbad kó jẹ́ tèmi orí show God's protection láti wò pé torí nǹkan tí Papariano sọ bàbá ṣé kí n ṣe pé torí nude picture yín tán ní lọ́wọ́ làyà yín ṣe ń já lẹ́ṣẹ̀ wà down lately nǹkan tó mú mi pé bàbá yìí nìyẹn tí n bá parọ́ ẹja mi ẹ̀yìn èèyàn mi ní tẹ̀sán èmi what tẹ̀sán kiri borí show God's protection láti wò pé gbogbo nǹkan tí Papariano sọ lánàá yẹn they are grave allegations àbí torí nǹkan tí Bukky Jesse ṣe ń dún màwúrú mọ́ bàbá ìlélẹ̀ kò wá validation yín bàbá Mohbad the truth of the matter is lẹ́yìn gbogbo ariwo yìí àná làwọn àti yín èmi àti yín ṣìjọ máa sọ̀rọ̀ me I'm not looking to be the head. I'm not looking to be the winner, and I'm not looking to be the loser. As a matter of fact, I've been a loser
on the other side of justice. Lọ́dọ̀ wa ti justice ń sìn. Mockery ni mo jẹ́ ń bẹ̀. But I don't care. You know, Bukky ọmọ Gilbert Jesse. Ń sínwín náà ò dẹ̀ lórí ẹ̀ wò. With CCTV, let us all put our thinking cap. We came out as a bunch of broom that cannot be break. But today, systematically, they were taking us out one by one. Karima did not come for justice. I'm telling you, Mr. Muyiwa, because I'm telling you this because you are learned. Baba, we say I'm just but an ordinary carpenter. But God has used that ordinary carpenter to battered Mohbad. This guy lady came out and said that Baba is not the father of Ileri Oluwa. Baba should go and do DNA. After Baba said I'm forgiving her, she came out after Baba said I'm forgiving her. Piki Baba was share video boyo òun bá ọmọ òun sùn. And I remember I said something pé ṣe bó ní nọ́mbà ọmọ yẹn tó ní ká dáwó fún. Kí ló dé tí ò pé ọmọ yẹn pé ṣé bàbá ẹ̀ bá ẹ̀ sùn kí wọ́n wo ọmọ àlè tó wà nínú ọmọ yẹn bóyá dá ẹ lóhùn. Irú ẹni tó rọ́bìṣì bàbá bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ni ká fún wọn ní opportunity. Kí ló fẹ́ proof fún wa? I'm saying this because more like him, I was even by him. I don't like it once in a while. I cover just the money. So, Mr. Miwa, I am sorry. I'm not from the school of thought. My heart kò anything. Only. If only yomi. Only yomi. And Saudi Mosu. For lọ́wọ́ wa gidi. Wọ́n gbé iṣẹ́ fún yín iṣẹ́ lọ́ọ̀yà tó yẹ kẹ́ sọ pé gbogbo nǹkan tẹ́ fẹ́ lọ sọ fún client ẹ sọ fún mi èmi ló máa lò ní court o lè sọ ni move away kò ṣe pé kó wá jẹ́ kí bàbá feel guilty pé tẹ́ bá lè forgive ẹ gbé kọ̀ọ̀lẹ̀ I'm sorry this is out of it àmì ò sí ní school of thought pé ká fún wọn láàyè kán lọ ṣe findings CCTV kò sẹ́nìtìn anywhere. Yeah, thank you, coach. Ẹ ṣé gan. Okay. I'm happy pé Èkìtì náà lẹ ti wá bí ti tèmi and ẹbí ti bàbá. Ṣé rí mi fẹ́ kí Kàrímọ́ mi fẹ́ kó jẹ ọ̀rọ̀ lára wa o. Ṣé rí bí tẹ́ ti ń rí what you are seeing is different from what I'm seeing. Fún Kàrímọ́ ní àyè bí ká ṣiṣẹ́ pọ̀ o. Nǹkan tí Kàrímọ́ béèrè ni pé òun fẹ́ lọ òun àti Yọ̀mí àwọn fẹ́ lọ ṣe sí ẹgbẹ́ kan lọ ṣe ẹjọ́ mò ń bẹ̀ yín ni ẹ jẹ́ ká tẹ̀ rí àbábọ̀ nǹkan tán lọ ṣe yẹn a ní strategy ẹ mọ̀ ṣe mọ̀ nǹkan tá à ń ṣe tí lọ́ọ̀yà ń ṣe kò sẹ́nibọ̀dì tó mọ̀ gbogbo ìgbésẹ̀ tá à ń gbé kò sẹ́nibọ̀dì tó mọ̀ bí a ṣe lọ ṣe autopsy and kínní a sọ fẹ́ anybody náà gbogbo ìgbésẹ̀ tá à ń gbé a sọ fẹ́ anybody téèyàn kan bá mú àbá kan wá tí àbá jẹ́ kó ṣe àbá yẹn á jàre ọ̀rọ̀ lọ́dọ̀ wa ẹ jẹ́ ká sọ pé ẹ jẹ́ ká fún wọn láyè kí ṣe pé a fẹ́ ṣiṣẹ́ pọ̀. Okay, dáàdi wa mo ti gbọ́ torí time. Wá àmọ̀ràn yẹn yá fóònù tí mo sọ tẹ́ bá ń lo Boss Revolution I hid my number before I call Baba. Tí n bá pèèyàn even tí n bá hide number mi number tí mi ò store sórí fóònù mi tí mi ò ní lọ́wọ́ tí n bá pe number yẹn pẹ̀lú Boss Revolution sí ó lè jẹ́ MTN number ló máa show ní Nàìjíríà tí n bá tún pè again ó lè jẹ́ Glo ló máa gbé wá ẹ̀yin èèyàn ẹ testify sí tí Boss Revolution bá kí n ṣe bẹ́ẹ̀ fún yín just for security purpose ló ṣe máa ń ṣe bẹ́ẹ̀ bá ṣe sọ pé another number ni mo tún fi pè number mi náà ni mo ṣì ń pè bọ̀ mo hide ẹ̀ Boss Revolution ló ń gbé another different number wá fún bàbá
bàbá yẹn dẹ̀ gbé kọ́ mi bàbá dẹ̀ sọ pé kí n lọ bá lọ́ọ̀yà àti Mr. Muiwa mo ní when you are looking for justice you are not answerable to anyone. Mi ìfẹ́ ó pẹ̀lú nǹkan tí mi ò fi bá bàbá sọ̀rọ̀ mi ní fẹ́ kó lórí burúkú Bukky Jesse máa fún mi jẹ́ kí put it down. Ọmọ ìwà fọ́kìnì you want some? Yeah. Mi ní fẹ́ kó lórí burúkú Bukky máa fún mi jẹ́ kí bàbá wa máa pè mí pé Karimo ọmọ mi ó ti tó àbí fi Bukky lẹ̀ fi yá mi kí n má wá lè tijú bàbá ṣóyè yín kí n má lè tijú bàbá ó máa dùn mí gan mo dẹ̀ mọ̀ kó lórí burúkú Jesse bàbá ò bá sọ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò ní tijú bàbá so ni mo ṣe ní pé gbogbo àwọn tó máa tí bàbá máa fẹ́ dì mí lọ́wọ́ mú fún during the course of justice mi tí ìfẹ́ bá bàbá ṣe máa gbowó lọ́wọ́ Mr. Muiwa tí ò ní involve Bukky Jesse mi ìdẹ̀fẹ́ gún Bukky Jesse lórí nǹkan lórí CCTV yẹn ni mo ṣe ní anything tó bá máa involve Bukky Jesse lórí ìrìn àjò yẹn àfẹ́ kó lọ ṣe tiẹ̀ the same Bukky Jesse tó ń ṣépè Fẹ́mi àti bọ̀dá Yomi pé a lè rí nǹkan kan mú bọ̀ tó wá ń gbàdúrà pé kán ṣe inquest tá àti mọ ìgbà tó máa ṣí tí Bukky Jesse wá ń sọ fẹ́yìn èèyàn pé ẹ jẹ́ ká máa retí kán ṣí inquest àti ọ̀nà tó yá tá a fẹ́ ṣe èwo ló make sense ń bẹ̀ kò lè dùn mí fún ẹ olórí burúkú ọmọ Gilbert Jesse ìran yín bí kí nǹkan dàrú ló wà nídìílé yín fọ́pọ̀ mọ́yọ̀ ni bàbá tó bí ẹ lọ́mọ tọ́lọ́run àwọn wòlíì sí Gilbert tí ò gbọ́ tọ́lọ́run àwọn màlẹ́kà sí Gilbert tí ò gbọ́ ní bàbá Jésù Jehovah tó sọ pé Gilbert Jesse ló bá kàn ní kò kọ́in ní Gilbert bá kú ló bá fò ṣánlẹ̀ ló bá kú wọ́n bá fá Gilbert sínú kòtò wọ́n wá ti gbàgbé pé olórí burúkú Jesse kò lè tán lára wèrè kó má kú páìpáì wèrè ara Gilbert Jesse ìwọ ló fi ta lọ́rẹ kó tó kú òun ló ṣe ń dalẹ̀ ayé rú ló ṣe jẹ́ pé kò sí nǹkan tó dáwọ́lé báyìí olórí burúkú aláṣetì Bukky Jesse madam gbọ́yàn lé tébù mi ṣe bọ́yàn tèmi lélẹ̀ ó tóbi ó ṣe fọwọ́ kó ó ṣe lògbòlògbò ó mọdírètì olórí burúkú tiẹ̀ ń gbò bá kọ́yàn tán àfi kó lé tébù bó o gbé lé tébù ò ní rí mú mi jọ̀ṣe justice for Mohbad ló ń ṣe náà bó ń polówó ọjà madam aláṣetì Bukky Jesse aláṣetì yẹn kò sí nǹkan tó dáwọ́lé ogun àṣetì ló yẹ kó máa lọ fi bú sẹ̀lẹ̀ olórí burúkú Jesse gbogbo àjókù ọjọ́ ṣẹ́gun wọ́n ti fi ṣiṣẹ́ fún ẹ̀ tán orí ẹ̀ ṣì ń burú sí náà ni gbogbo kándù sẹ̀lẹ̀ jákèjádò àgbáyé gbogbo àjókù ọjọ́ ṣẹ́gun tó ń bẹ ní sẹ̀lẹ̀ orí ìwọ Bukky Jesse lọ́rùn sí ó sì ń ṣorí burúkú náà ni ó ṣe ti Genesis olùlẹ̀ pì sọ nǹkan tó ṣe tó láṣeyọrí rí ṣebí Yorùbá ní kárìkápọ̀ yíyẹ ní yẹni kí ló wá ṣe é tó fẹ́ joyè àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko Bukky Jesse àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko kí ló dé kí ló ṣẹlẹ̀ gangan náà ṣé tiẹ̀ kí n ṣe tèmi ojú ọ̀run tẹ́yẹ fò láì fẹ́ ara kanra náà kí ló ṣẹlẹ̀ TikTok ló ń pè bí
ó wo cyberspace Facebook gbogbo ẹ̀ ó fẹ́ gan kí ló dé ná kí ló dé tí ìbànújẹ́ bá ẹ láti gba CCTV kí ló dé tí ìrònú sórí àgbá ìkodò ta ló ń ṣiṣẹ́ fún Bukky Jesse who are you working for ta ló ń ṣiṣẹ́ fún ta lẹni tó ń ṣiṣẹ́ fún Bukky Jesse a fẹ́ mọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ ń sùn ṣé ẹ tí rí pé Bukky ti compromise ẹ rí ọ̀fin tó ń jó lórí omi káfẹ́niyàn Bukky Jesse káfẹ́niyàn jẹ́lẹ̀ mọ́mù kó tún mádùn sẹ́ríkì àbáṣọ́ o èdègbà o àbáṣọ́ o èdègbà o káfẹ́niyàn jẹ́lẹ̀ mọ́mù kó tún mádùn sẹ́ríkì ó lè jẹ́lẹ̀ mọ́mù kó tún jẹ sẹ́ríkì ó ṣèwọ̀. Is it that you want to be for justice for Mohbad or you want to be an anti-justice? But in as much as tó ti ní 1,000 followers, o lè ṣí life kó bẹ̀rẹ̀ sí ní ṣáná sí loud. Kó mú anti-justice tàbí kó mú justice for Mohbad. Kò bá jẹ́ 10 people, àwọn èèyàn á wá wú ẹ̀ wá gbọ́ nǹkan tí ìwọ náà fẹ́ sọ. Ó ti dára wa nìyẹn. O dẹ̀ lè choose láti jẹ́ panelist. O lè choose láti jẹ́ commentators. Nǹkan tó bá ń kálukú ló lè fira ìṣe nílé agodo J4M. Kò sí lè mọ́mú J4M, kò sí Seriki J4M. Bukky Jesse, get that in your knuckle skull. Get that in your knuckle skull. There are two titles. Two titles in justice. Is it that you be an anti-justice or you be justice? You can be for anti-justice or you be for justice. Anything outside that two is counterfeit. Anything outside that two is rubbish. Ìwọ kọ́ ló máa gbé wa débẹ̀, àjọ máa gbéra wa débẹ̀ ni. Stop saying mo máa gbé yín débẹ̀. Stop saying tí n bá gba justice yìí báyìí ló ṣe máa rí fún ẹ. Tá a bá gba justice yìí ojú tì wá. That is the tone. There is nothing like tí n bá gba justice lẹ́yìn lọ́wọ́. Tí a bá gba justice yìí as abiyamọ, as a good citizen of Nigeria, shame on all of us. Bó ṣe rí nìyẹn. Ó dà pé o ti ń ṣàyà bí ẹ̀yìn. O ti ń ṣẹ̀yìn báyà. Ọ̀gbẹ́ni ọyàn mi ò tó tiẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin méjì bá kọlù ra wọn yìí. Kọ́ tẹ́ríba fún kan ni kò ní dá fún ẹ. Ẹ̀rin tó ṣe ń jọ kínní àná. Ìwú ẹ lọ kò fọ́n mọ́. Àbólórí burúkú ni Bukky Jesse. Ìwọ àtàwọn wo. Àwọn wo ló ń bẹ̀rù ẹ? Àwọn wo ló ń páyà ẹ? Kò ní dá fún ẹ, ó máa kékù ni. When Baba cut the phone yesterday, you had a laugh. You had a show of shame for some hours. You were so happy. Vengeance gbogbo yín, inú yín dùn, ẹ celebrate, ẹ play orin. So what now happened? Why are you guys crying all over the black app? Why are you guys crying all over the blue app? Kí ni ìbànújẹ́ tó ṣubú láyọ̀ yín? Kí ló dé kí ìbànújẹ́ tó ṣubú láyọ̀ yín? Kí lẹ̀ tó mọ̀? I thought you guys were laughing yesterday. I thought you guys were playing different types of music. What happened to your update on Facebook? You updated on Facebook immediately. When you saw that thing, tí wọ́n bá jó lórí tó ń wá justice lóòótọ́, bàbá kí ló dé tí Kàrímọ́ pé yín tẹ́ bá Kàrímọ́ sọ̀rọ̀? Ó lè ṣe nítorí pé àfẹ́mí
àfẹ̀mí tó mára ọkọ sọ́bà tẹ́wọ̀lú àbí bẹ́ẹ̀ kọ́ àìfinipẹ́yìn àìfẹ̀yàn Bukky Jesse jẹ́ kó máa gbọ́ létí ẹ tí máa gbọ́ pé àná ni mo jẹ́ tí máa gbọ́ pé àná ni mo jẹ́ tàbá ní ká switch kúrò kò sí kékeré àná bàbá Mohbad Mr. Muiwa kò sí kékeré àná lájọ jẹ́ síra wa ṣó ti yé bẹ́ẹ̀ yẹn àná ni mo jẹ́ tó bá sọ pé àbúrò mi pa Mohbad mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ àbúrò mi ló pa Mohbad àbábúrò mi kan ṣé yá wèrè ní Bukky Jesse àbólórí burúkú ni ẹ Bukky Jesse accuse àbúrò mi pé òun ló pa Mohbad ó yá èmi fúnra mi mo dìde gẹ́gẹ́ bí àná mo fẹ́ mọ̀ bóyá àbúrò mi ló pa Mohbad àbábúrò mi kan ló pa Mohbad ẹ wá ń sọ fún mi pé kó káńsù Kàrímọ́ àbólórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀ ṣó lórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀ ni ibo la ti ń bọ̀ tẹ́ ẹ̀ lókùn lọ́rùn àtọ́húnrìn wa ó bá lè wò títí kó o wòrán díẹ̀ kó o lọ wádìí kú àti ìdí tí lè bàbá ẹ̀ Gilbert ti ṣe bàjẹ́ dọjọ́ àárọ̀ yìí bàbá ẹ̀ kú kò rọ́mọ fi rọ́pò wọ́n ní bí iná bá kú afẹ́rú bojú bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀ rọ́pò Gilbert ò rọ́mọ rẹ̀ fi rọ́pò ayé Gilbert bàjẹ́ ẹ̀yin Gilbert Jesse tún bàjẹ́ Bukky Jesse tó o bá lè tò títí lọ tó lè bàbá ńlá kú bàbá ẹ̀ kí nìdí tí lè Gilbert fi bàjẹ́ dọjọ́ àárọ̀ yìí ṣé ègún tí bàbá fàgbé Gilbert dádì yẹtí 70 gbogbo yín bákan náà àtẹ̀yẹ ṣíṣí tó kù tí mi ò lè dárúkọ tí mi ò rántí orúkọ yín gbogbo ẹ̀yẹ ṣíṣí ìjímèrè bàbá ọbọ kan fún ẹnà competition kẹ́ ẹ sọ fún mi pé kí n má sọ̀rọ̀ Mohbad mọ́ kò ní dá fún gbogbo yín papọ̀. Even Baba Mohbad cannot tell me to stop talking about justice for Mohbad. Baba cannot tell me to stop talking about justice for Mohbad. A family member of mine was accused of killing her husband. I, as a family member, I want to know if she actually killed Mohbad or not. So, get that into your skull. I have come to stay. And I'm going to find the depth. I'm going to stay and find the depth of this matter. You don't want it? You got a problem with it? Ogunpanwero. Ìyá olórí burúkú, ìyá olójúbojú òkú Lásárù ọjọ́ keje. Tẹ́ bá ti rí ìyá Poor Grace bójú Lásárù ṣe rí ìgbà tó jíǹde kúrò ní òkú. Bójú ìyá Poor Grace ṣe rí nìyẹn. Ìyá kò ní dá fún ẹ. The last time I check, nǹkan àlejò ní ẹ nínú J4M. Wọ́n fi ẹ́ ṣe nǹkan àlejò ní. Ibi tẹ́mi bá ti ń sọ̀rọ̀, ipò tí n bá dúró sí, Poor Grace nǹkan àlejò ní ẹ. And you will remain nǹkan àlejò as far as I'm concerned. Bukky Jesse, try harder. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló happen? Jẹ́ ká fò. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bukky Jesse, kí ló happen? Jẹ́ ká fò kan lẹ́sẹ̀. Tó dé gbé wá sínú justice, which is Mr. Yomi. Tó dé já wa pé how about the CCTV? Tó bá jẹ́ òótọ́, tó bá jẹ́ irọ́, wọ́n ní ìwàkúwà là ń wá nǹkan tó bá sọnù.
ìwàkúwà báyìí òun là ń wá nǹkan tó bá sọnù tó bá jẹ́ òótọ́ tó bá jẹ́ irọ́ ẹ jẹ́ ká support ẹni mo wá fọwọ́ lẹ́rán mò ń wo ìbò yẹn máa support at first when he first came I thought it was a lie too mo wá gbọ́rọ̀ ẹnu wọn mo ń wò yìí gbókàn kẹ́ support ẹ̀ ń bá ṣí wọn ni ok mo wá wò pé ó jẹ́ tòótọ́ ó jẹ́ irọ́ let us give him a trial lórí platform Bọ́dá Láti wọ́n ti ní kí n dákẹ́ ṣùgbọ́n láàárọ̀ yẹn tún tébù ọ̀rọ̀ mi lẹ̀ èmi náà tébù ọ̀rọ̀ yín tó bá sọ tiwa ẹjẹ́ á sọ tiwọn kọ́ má rojọ́ mọ́ wa lẹ́sẹ̀ tó bá sọ tiwa ẹjẹ́ á sọ tiwọn kọ́ má rojọ́ mọ́ wa lẹ́sẹ̀. You discussed about me on your platform this morning. In as much you continue talking about me, Bọ́dá Láti, I will continue talking about you. Gaskiya, you use me as a case study on your platform. I use you as a case study on my platform. Fakati. Mo sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ Bọ́dá Láti. Wọ́n ní ẹ ṣe ìgbìmọ̀ ìdákọ́ńkọ́ lórí WhatsApp. Kẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú Yọ̀mí. Kẹ́ ẹ forúkọ ọmọ mi jẹ́ sí. Kẹ́ ẹ fi Bọ̀dá Yọ̀mí sí. Kẹ́ ẹ fonílé sí. Kẹ́yìn náà wà ń bẹ̀ pẹ̀lú. Bọ́dá Yọ̀mí tẹ́ bá máa ṣe àfọ̀lá. Àbí Bọ́dá Láti tẹ́ bá máa ṣe àfiọ̀lá. Mo wò títí mi ò rí kẹ́ ẹ ṣe. Mo wá òkè kí ló ń ṣẹlẹ̀ gangan. Mo wá Bọ́dá Yọ̀mí, I'm going to support you. You want to sleep? I got me rapper, let me back you. Mo ní I'm going to support you. Wá mọ nǹkan kan tá ń ṣe. Kò ní dá fún Láti. Tí Láti ò bá drag mi kò ní dá fún Ògún ló máa pa ẹ́ Láti. Láti snẹ́ tí ò bá drag mi kò ní dá fún ẹ olóṣì ajá búkì dídìrín ọdẹ. Dídìrín bọ̀dọ̀dẹ̀ dagini bọ̀dọ̀dẹ̀ dagini dára bọ̀dọ̀dẹ̀ Láti snẹ́ bọ̀dọ̀dẹ̀ bí wọn náà ṣe máa ń jó pé ṣe máa ń jó bọ̀dọ̀dẹ̀ Láti snẹ́ bọ̀dọ̀dẹ̀ tó bá drag mi kò ní dá fún àti Sènàbù kò ní dá fún ẹ mọ́ ládùn kẹ́kẹ́lẹ̀ kò ní dá fún ẹ drag mi èmi kèmí wá rí ti ẹ̀rù ni n bá tiẹ̀ máa wá dáyọ̀ lórí Láti snẹ́ ọ̀gá ẹ̀ tí mo fún jẹ lọ́wọ́ hey come back Láti snẹ́ ọ̀gá ẹ̀ Bukky Jesse tó ń bẹ̀rù òun ni mo fún jẹ lọ́wọ́ so mo máa pè é kò tí kùn ẹ̀ stray bullet tí kò lè máa bà díẹ̀díẹ̀ ni. Gbábẹ́ Láti kọjá ìyẹn ló fẹ́ sọ̀rọ̀ sẹ́mi tó máa dùn mí ọkùnrin kan ṣo tó jóbìnrin kan ṣo ló bá pàdé tó ń ṣọkọ lórí ẹ̀ ìyẹn ni kó wá bẹ́ mi sọ̀rọ̀ Láti tí roko ti rọ̀ sà kó tó fàdàgbẹ́ ètò rọ̀ sọ́dọ̀ Bílíkísù Láti ó tún lè fi mí wé Bílíkísù torí Bílíkísù ó burẹ́wà bí ìyá Ìbàdàn ni káńkọ̀sì Sènàbù ní Bílíkí wà so ó lè sọ̀rọ̀ sẹ́mi èmi sì ta sánsán èmi ta lẹ́nu ju Bílíkí lọ ó mọyì obìnrin tó ti gba bẹ́ẹ̀ kọjá tó lè handle tó lè control níbi àìtólé ẹ̀ náà ni ó lè tólé Láti so ó lè sọ̀rọ̀ sẹ́mi tó bá máa sọ̀rọ̀ sí mi á jẹ́ pé ìyàwó kan ṣo òun ló ń ṣọkọ lórí ẹ̀ láti jọjọ́ yìí ìyàwó mẹ́fà òkú kan bọ́ọ̀dù ìwọ ni wọ́n wá fẹ́ sọ̀rọ̀ sí mi ìwọ ò lè sọ̀rọ̀ sí mi kó dùn mí Láti ò lè sọ̀rọ̀ sí mi kó dùn mí ìyàwó mẹ́fà òkú kan bọ́ọ̀dù ẹ̀ bí kan ṣe ń lọ nìkan ń lọ bí kan ṣe ń lọ nìkan ń lọ Bílíkí gan ò bá ti lọ ọlá Ọlọ́run ni Bílíkí fi dúró Bílíkí ò fẹ́ máa kọ́ ọmọ kiri ló sì ṣe wà lákàtà ẹ̀ so lọ kọ́kọ́ gbéyàwó kan sílé kó lọ ìrèsì gbogbo history ẹ kó tó wá sọ̀rọ̀ sí mi ọ̀gá ẹ tó ń bẹ̀rù òun lèmi ń fún jẹ lọ́wọ́ Bukky Jesse kò sí anybody tó máa fi justice sílẹ̀ fún ẹ wá ń sọ ẹ wá ní ẹ Kàrímọ́ fẹ́ kó fi justice sílẹ̀ àìtètè mólè olè yín fẹ́ máa mólóko
àìtètè mú olè yín ẹ fẹ́ máa mólóko. Ṣé mi mo sọ pé kẹ́ ẹ má ṣiṣẹ́? Ṣé mi mo sọ pé kẹ́ ẹ má ṣe justice? Mi ní kẹ́ ẹ má ṣe justice. Ẹ ń ṣe tiyín lábà abẹ yẹn. Èmi náà ń ṣe tèmi lábà tèmi. Tèmi ṣe wá ní yín lára. Tèmi ṣe ń dì yín lọ́wọ́. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Seke búlà. I'm spending my mula. Ikú tó pààyà tíṣà. Ó lè pa àwọn oníga. Kí ló ń fò ó lókè o? Mohbad ló ń fò ó lókè o? Kí ló ń rìn nílẹ̀? Àwọn Bukky Jesse ló ń rìn nílẹ̀. Má tẹ̀mí mọ́lẹ̀ o. Rí mọ́. Seke búlà. I'm still getting my mula. Èmi ọmọ bọ́ ṣe kọ́ o. Mo ṣe lè kọ́ ni mo ṣe kọ́ yẹn. So therefore, láti àní mi ò ní fún ẹ lésì ṣùgbọ́n òkú ọ̀rọ̀ ló máa bà ẹ́. Yálà ìyá ẹ Bukky Jesse ni mò ń fún jẹ lọ́wọ́. Because it is obvious that you are scared of Bukky Jesse. Bukky Jesse ti wọ́ kórópọ̀n ẹ. Mi ìfẹ́ jà. Mi ìfẹ́ ká bá ohun tí mo gbé dání jẹ́ kíni dàgìnì dọ́rọ̀ ẹ gbé dání. Kíni lẹ̀ pa ṣáńdì, kúlíkúlí, pẹ́ńsù kí ló gbé dání? Láti snap pẹ́ńsù kí ló gbé dání tó rẹ ní sùn ẹ́? Kí ló gbé dání tó rẹ ní sùn ẹ́? Ó ṣe jẹ́ mi ló ń fún látẹ̀ńṣọ̀n. Bukky tó ń fa kórópọ̀n ẹ. Bukky tó embarrass ẹ tó ní kí Mr. Muiwa kúrò lórí iṣu ẹ. Bukky tó tẹ́jú gbogbo fans ẹ mọ́lẹ̀ tó pè wọ́n ní illiterate. Ó jáde kó jà fáwọn fans ẹ. Èmi tí mi ò wà nẹ́jọ́ bẹ́ẹ̀ wí. Tí mi ò tiẹ̀ ní anything láti ṣe fún ẹ. Èmi ló wá ń lè ṣọmọ lọ́rùn. Láti snare kó tó bá mi sọ̀rọ̀. Láti snare kó tó wá fún mi. Kò ń ṣerú ẹ̀ ló máa wá fún mi. Ìyàwó 6 òkun kọ́ńbọ̀dù. Ìwọ fẹ́ sọ̀rọ̀ sí mi. Ó mọye ìyàwó tó ti ṣí lọ lọ́ọ̀dẹ. Ṣé ká bẹ̀rẹ̀ sí níbẹ̀ ẹ̀ka? Bó ṣe fẹ́ dúdú ló fẹ́ òyìnbó. Ìyàwó mélòó ló ti ṣí lọ lọ́ọ̀dẹ tó fẹ́ wá máa sọ̀rọ̀ sí mi? Ó tó lé náà. Ó obìnrin ò bẹ́ẹ̀ gbé látàárọ̀ dálẹ́rì. Bílíkì gan mú mọ́ra ni. Láti ọkọ̀ Bílíkì máa fi ṣe àsun. Láti ìwọ ló gúnfẹ́ tí máa pa ní December kò ní dá fún ẹ. So mi ní bú ẹ jù kó lè lẹ́ran lára tí bá máa pa ìjẹ́ ní December. Láti snare tó bá bí ẹ̀dá kó gbẹ̀mí ara ẹ̀ gbóná jù kí wá pa ní December kí má rẹ̀ ẹran púpọ̀ lára ẹ̀ kó kù kìdé egungun. Láti snare ìwọ ló gúnfẹ́ tí máa pa tí máa fi ṣàsún December. So má gbẹ̀mí ara ẹ̀ gbóná jù torí mi ò gbọdọ̀ pa ní December kí fẹ́ yí ẹ láta kí má rẹ̀ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ lára ẹ̀. Ó ti gbẹ torí wèrè ti mu tí gbogbo ọpọlọ ti shrink. Kò ní ọpọlọ tó fi ń rorí mọ́. Gbogbo spam gan ti gbẹ lára ẹ̀. Láti Bílíkì sùn wá ń bí ṣé spam kù lára ọkọ ẹ̀? Bílíkì bọ́ sí bí spam mélòó ló kù lára Láti ṣó máa ń dà? Ṣé Láti máa ń dà sí ẹ lára tó bá wá? Ṣáàtọ̀ Láti ń ṣe normal fún ẹ. Ṣé mọ̀ pé tátọ̀ bá tó àtọ̀? Tẹ bá gba àtọ̀ gidi sára skin lẹ máa ti mọ̀. Tẹ bá gba àtọ̀ gidi sára skin lẹ máa ti mọ̀. Láti o ti gbẹ torí o mu tí yìí náà ní nǹkan. Yóò mu tí láàárọ̀ yóò mu tí lọ́sàn. Àbí gbóni Láti ń lọ sí kọ́ọ̀pù tó ń pè ní tí fún wa. Láti ṣé kí n ṣe gbó ló ń lọ sínú kọ́ọ̀pù tó ń pè ní tí fún wa. Mọ́mí Yẹmi ó sì ṣe máa wò ń tì yín. Ẹ máa wò ń tì yín ìyá mi. Jẹ́jẹ́ mi mo jókòó. Láti dalérú olórí ẹbí òfò. Olórí ẹbí àjá àràbùkà tá ń fi ẹjẹ olórí ẹbí náà. Olórí ẹbí àwọn wo? Olórí burúkú olórí bẹbí ẹja fòté bí ẹja fólo. Aláyé bàjẹ́. Wọ́n fi ẹjẹ olórí ẹbí. Mọ́mí Jókè mo wá sí láìfù mọ́. Ó sọ pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Ẹ fún mi nọ́mbà Mọ́mí Jókè. Kó pè yá yẹn kò ní àjọ bẹ̀rẹ̀ kínní ni. O lè claim oyè olórí ẹbí tó bá lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àrífá o kì í wá déédéé mọ́ kí ló ṣẹlẹ̀. Ó yá máa lọ sí platform ẹ. Westo ìwọ náà kì í wá déédéé kí ló ṣẹlẹ̀. Máa lọ sí platform ẹ.
èmi nìkan ò lè dá nǹkan ṣe gbogbo yín pátápátá lẹ̀ ń wá championship olórí burúkú ni gbogbo yín championship lẹ̀ ń wá championship àtowó tata where are my gifters ẹ̀yà gifting time pé ẹ bá wa gift o ẹ bá wa gift ọ̀gá olórí burúkú wo ọ̀gá látọ̀tọ̀ lábẹ́ wo ọ̀gá oníkù àṣọkọ̀ wo láti onídìí vitamin yéé jẹjà díndín mọ́ tó bá máa wá ṣòbá yẹn ẹja díndín tó ti dín gbẹ tí gbogbo àlùbáríkà ara rẹ̀ ti dín gẹ ọ̀gá wa kílẹ̀ jẹ mo ń jẹjà díndín orí rẹ̀ burú lọ́rùn rẹ̀ lájẹ́ ìmọ̀ òyò kàn ṣe ìmọ̀ òyò fún ẹ ìwọ náà tún dín ẹja fún láti Bílíkì yéé dín ẹja gbígbẹ mọ́ fún láti jẹ́ kí láti máa jẹ ìmọ̀ òyò àwọn ẹja bí ẹja àrọ̀ ẹja èpìyà ẹja ọ̀bọ̀kùn ìmọ̀ òyò ẹ̀ ní kó máa ṣe fún kó máa gbọ́n omi ọbẹ̀ mú omi ọbẹ̀ kó jẹ́ kó ta dáadáa kí láti máa gbọ́n mú láti jọ aláàárẹ̀ láti you look unhealthy go see your peace kílẹ̀ ń pè lọ́dọ̀ yín bẹ̀ yẹn go see your doctor tí n bá lo nǹkan táwa ń pè bí ó lè máa yí ẹ láti you look unhealthy irú yín o mọ̀ nǹkan tó máa fi ń qualify yín wọ́n á ní failure to thrive ṣé GP ló ń pè bẹ́ẹ̀ go and see your GP failure to thrive òun ni diagnosis ti máa fún ẹ láti failure to thrive ni diagnosis ti máa fún ẹ lọ máa ra ensure kó o máa mu ensure o look sick tí n bá sọ fún ẹ ń gbà yẹn wàá gbà síbinú ní ìsìn tá a dẹ̀ ti ń jà yìí mo lè fi opportunity yẹn fún ẹ ní medical advice you look like you are failing to thrive you are struggling to thrive lọ ra ensure kó o máa mu ensure gbé kọ́ọ̀pù tí ilẹ̀ ó kì í ṣe British Williams kò mu tí tó ẹ UK kò mu tí tó ẹ ó mu tí kù ṣóṣó pé tí lásán ló mu ṣé ìṣègbó ló ń pò mọ́ tí tó ń ṣe mu torí òjò ní gbó láti mú gbó láti fa gbójú láti ó mú gbójú nǹkan lọ olórí burúkú bàbá Làtífá ọkọ Bílíkì Bàǹtàṣì ọkọ Bílíkì Bàǹtàṣì yé mú gbó mọ́ igbó kò bá ẹ lára mu dédé ẹ̀jẹ̀ rẹ̀ ti gbẹ tán ó tún mú gbó láti ìwé tún mú gbó mọ́ tara rẹ̀ sórí rẹ̀ burú lọ́rùn rẹ̀ náà ó dẹ̀ ṣàánú Bílíkì bísọ kí ó dẹ̀ ṣàánú Bílíkì kó ṣàánú rẹ̀ kó yé mú gbó wàá wá mú gbó náà tán kó bá ti mú gbó gbáre báyìí wàá wá mọ́kó orí burúkú ẹ̀ wá la má fi na Bílíkì ń pàṣán gbogbo àtọ̀ orí burúkú ìwà lára ẹ̀ wàá tún má la dà sára Bílíkì wàá tún kó orí burúkú bá Bílíkì náà tún wá joyè pọn ọ̀làdùn kẹ́ńkẹ́lẹ̀ wù wèrè dìran àtọ̀ sọ́rọ̀ tí àwọn social league wèrè ń sọ mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ lọ́yà Odùmọ̀ṣù ẹ pẹ́ fún wa o ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀ ẹ má bínú bàbá mi ẹ fọwọ́ wọnú mi ò mọ̀ yín rí excuse me bíbélì mi rè ṣé ti rí bíbélì mi rè tí n bá lọ́yà Odùmọ̀ṣù sọ̀rọ̀ rí àbí tí n bá mọ lọ́yà Odùmọ̀ṣù rí tí mo bá wọn sọ̀rọ̀ rí kí bíbélì yìí kó ṣe ìdájọ́ fún mi kí bíbélì yìí kó ṣe ìdájọ́ fún mi bàbá yẹn ò bá mi sọ̀rọ̀ rí but mo kàn gbọ́ ni pé bàbá yẹn fẹ́ kí n wá bá legal team sọ̀rọ̀ kí ló dé tẹ̀ ń drag Odùmọ̀ṣù ṣe báwọn legal team yín ni àbí am I missing someone? Comment section please correct me if I'm missing something. Is Odùmọ̀ṣù not part of the legal team? Please let me know. Ṣé wọ́n sí pẹ̀lú àwọn legal team J4M ni? Ní àwọn legal team tó ní certificate o tí ó ń ṣàwọn olórí burúkú social legal wèrè o. Yeah, he's a lawyer. He's part of the legal team, right? Now, ó dà pé àwọn legal team tó ní certificate yẹn wọ́n choose àwọn Bukky like àwọn kan àwọn Bukky ò like àwọn kan
ó dà pé bó ṣe jẹ́ nìyẹn àbí. Sanshitu is with Bukky. Oh, Sanshitu ni Bukky like. Bíbélì mi rè. Níwájú Ọlọ́run àtèèyàn tá gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Lánàá, Baba told me he want me to talk to Odumosu and Mr. Muiwa. Why are you now dragging Odumosu? When Baba said, ẹ lọ bá Odumosu àti Muiwa àbúrò mi sọ̀rọ̀. Why are you now dragging that man? Ṣé Baba ò kí ń ṣe Baba Mohbad mọ́ ni? Ṣé ẹ fẹ́ kí Baba make a decision mọ́ ni? Odumosu is from Mr. Muiwa. This is my Bible. Baba told me yesterday that he want me to talk to Odumosu and Mr. Muiwa. I was the one that said no. Profession call me lọ́tọ̀. To avoid warning one pay. Are you now saying mommy? What you need, Jomi? He want me to talk to Odumosu and Mr. Muiwa, and I said no, sir. When you know, sir, I would not be answerable to anyone. Everything that ń ṣe lọ́wọ́ ẹ̀ ó ní nǹkan tó ń ṣàwọn ni pé gbogbo nǹkan tá ń ṣe yìí kó má lọ jẹ́ pé kò ní wúlò. Mo ní bàbá ó máa wúlò. Bàbá ó máa wúlò because ó wà lọ́wọ́ ìjọba Nàìjíríà ń bá wa dá sí, and the Nigeria government are working. The Nigeria police are working. They are supporting justice for Mohbad. A part of them is working. Nigeria police wọ́n pọ̀ rẹpẹtẹ. But as far as I'm concerned, tí mo rí lately, tí mo fojú mi rí, and Mr. Yomi tẹ̀yìn ń wọ́ nílẹ̀ yẹn. Àwọn ibì kan wà tó jẹ́ pé ìpọ̀rí máa pọ̀pọ̀ Gilbert títí tí Gilbert fi jáde láyé kò lè débẹ̀. Títí tí Gilbert fi jáde láyé wọn ò bí dá kó débẹ̀. The man went there and moved mountains. Mr. Yomi went there and did miracles. But you are quick to drag that guy. Ibi tó yẹ pé owó gan pẹ̀lú owó tiyín gan lè wọlé síbẹ̀. It's just a phone call for Mr. Yomi. It is just a phone call for him. Let's get things done. Ẹ wá fẹ́ kú. Bukky Jesse ó máa kú ni. Ní gbé ẹ débi tó lọ bó máa kú bó máa yí kwánú ní gbé ẹ débẹ̀. Tó bá máa kú báyìí tó máa kú fínfín ní gbé ẹ débẹ̀ sẹ̀. Lọ ṣe tiẹ̀. Investigative journalist ọ̀ràn. Investigative journalist òṣì. Blogger wèrè, blogger capability. Go and do your own findings. To satisfy people, to let them know your art is plain. And you know, my art is plain here. They will pick faults. And that is where you have to stay strong. You get what I'm trying to say? Yes, sir. Yes, sir. The moment, as at the time I joined this TikTok on Justice for Mohbad, I get what I'm saying? Moti intervene. See, about 2 other cases. Justice for Mohbad. People could bear witness in Ibadan and in Jogorile, and I still have some other pending cases, and I resolve them. So don't. Àwọn máa ń ṣàṣetì ni. Ṣé Mama T tún wà ń bí ni? Ta ló unblock Mama T? Never mind. Every Mama T. Hello, Madam Wumi. Ta ló tún unblock ẹ̀? Madam Wumi. Madam Karimo. Madam Karimo. Mawari. What I will tell you is this. Mama T kí ló wá ṣe ń bí? What I will tell you is this. Forget about whoever is looking into your past. Keep it where it belongs. It's in your past. Me, I don't even care about the past. You know what I'm saying? Moment now. Ẹ jẹ́ kí n mute. Ẹ jẹ́ mute Kelly sọ̀rọ̀. Ẹ jẹ́ mute. Okay.
So basically, you should understand clearly where all this is coming from and take a cue and a leaf from me. It's quite sacrosanct that at the end of the day, if you don't get to the end point in this kind of a struggle, you will not be defined the way you think you should be defined. This is more of social media struggle and advocacy. So people are jostling for awaloboroje. Do you understand what I'm saying? And it's quite unfortunate. People will not accept the fact that in this kind of a case, in this line of thought, it's open, it's an open stuff. Konshe awala determine pe CCTV is necessary. Circumstance to surround the ibi tí ẹni yẹn domicile tó kú ibi tó kú sí òun ni wọ́n máa fi ń ṣe investigation. Tẹ́ni yóò bá kú sílé wọn ò lè pe homicide. Tó bá kú sí ìta, I am saying, ọ̀bọ̀yọ̀ kú sí bóyá mọ́tò gba tí camera wà ń bẹ̀. They will look for a witness, they will look for camera. I am saying, and then they will do autopsy or postmortem. It's sacrosanct. Toba kusunule, which is homicide. Ti camera ba wa nbe. They will say, okay, we need to check. We will do postmortem. And then we will do what? We will look for the video evidence. And then if we see any witness, Toba wa nbe, they should come forward. So certainly, as an activist, as an actor myself, an adult and a member of the voting public, what I can say categorically is that kò sí register nínú justice for Mohbad. Mi ò mẹ́ni tó gbé register sọ́wọ́. Mi ò mẹ́ni tí ò gbé register sọ́wọ́. The most important thing ni pé ẹni tó ṣàgbẹ̀mí Mohbad ó súnmọ́ Mohbad ju gbogbo wa lọ. A dẹ̀ ṣáájú ẹ̀ rí, mo ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ justice for Mohbad. Àwọn yẹn ló yẹ kó face kó sọ dọ̀tá. So if anybody is coming on social media and looking for who is faulty, who is not clean, that's a cup of tea. Àfẹni tí ò bá fẹ́ bọ́ lọ́hùn lé. Initially when I started, okay, this is the line of thought in this investigation. Over 1 year, no single shred of evidence. Out of love, out of genuine concern that this young boy should get justice, ni ìmísí yẹn wá pé ẹjẹ́ àti ẹ̀rọ lọ. Tí ọlọ́pàá sọ pa camera yìí. Is it true? Can we dig deeper? Ẹ wá rí èèyàn tó dig deeper. Tó wá sọ pé this is another angle from investigation. Kò ṣe pé mo jókòó sórí social media so. Ìlara ò jẹ́ kó lè appreciate pé as an adult àgbàlagbà. Kò ṣe pé gbà tí mo wọnú street yẹn tí mo wá bàtà padà mo ní ẹ mú owó wá kí tó lè mú CCTV lẹ̀. I went there, people could see. They even attest to the fact that it was a risky adventure. Kò sẹ́ni tó fẹ́ gádàrú tó fẹ́ mọ́rùkú tó pa Mohbad. If you walk the way I walk, tó wò pé ó yẹ kó bá neighbor sọ̀rọ̀, ó yẹ kó wọlé sí báyìí, and you were able to do that. If I am speaking and doing that, I'm not referring to legal team or Baba. I am speaking to police. The first problem they made was that they thought everything I was doing was for the legal team or was Baba Mohbad was for. No, I have the right to challenge the police. These are the lacunas. Our la photo amere. In a normal society, the police will swing into action immediately. And they will go and check. Otomani, koseni to perfect. Police investigation. It depends on the intelligence of the officer. One leg by, kowa by. Ara lule suggest fún ọlọ́pàá pé, why don't you look this way? At the end of the day, when I was doing that, I was speaking my mind out, calling the attention of the authority, of the law enforcement.
If you accept you have problem with your brain, accept you are not intelligent. If I call out the authority, why will I be hiding? Where the police should investigate? Why should I be concerned? Only a fool will say because I have said that out. The people that committed the crime will go. If the people that committed the crime can go and cover it, it's the same time the people that were meant to look for that evidence could go there. I want to commit the crime again on the sorry lobegon. The people that need the video evidence will go to those places faster. The police that need the evidence, the government that needs the evidence will go quickly to wherever I point out before the people that committed the crime, because they don't know who is in charge of those things. But instead of people to cooperate and appreciate, they are looking for ways to bring the messenger down. So don't be bothered, Madam Karima. You need to understand the fact that whatever it is, whatever they are saying to fool themselves, I am not working with anyone. I'm working with the authority. I am. When I have been writing, I have never written to any legal team. I have never written to any. I have been writing to the police. I have been writing to the government. The governor of Lagos State is the #1 security officer. I have written to him. I have written to the police, and I'm getting attention. Halfway, I was distracted. And some people talk at the end of the day, you are coming to look at what I am doing, you're calling it fraud. Is it because you must talk on social media? The fact that money is involved does not make you have to ask yourself. Bukky Jesse, the right path to your law. All you've been doing is sending interviewers to people's home to go and record them so you can play it on your life to get viewers. But you are not channeling your energy into the right places. In Koto Shetito le she, but that your mission within 2 weeks. Within 2 weeks. Shame on you. It's a lie. Do I have to? You can't sit on social media. If you have a son or you have a husband, if your husband will go to that estate the way I was going to protest in front of court, trying to draw the right attention to this kind of a case, and then law, sensitive. That one that includes visual, that everybody will see who did this, who did that. That certainly will make you understand the fact that these people involved. Those are the things that I saw before I decided to follow you. Those are the things that I saw. My dear sister, energy that I saw. Let me clear them. You are only supporting a good cause. They thought you were the one, or we are the one that wanted to go and lift. Oh, we are not the one. When you do things the right way, and if you know money camera, that's on the social media. As a matter of fact, who is looking for sheep popularity? Want to do it. Their IT team will be the one to do it, so that Toba Dele Ijoba Adajo Anu. Again, and that is what a reasonable and sensible person should do. In this particular field, always I want to any mistake, they will capitalize on it and they will distract you. What you read, we are about to do something tomorrow, and they know that Toba are they God? You are not God. Anybody. Because I was not aware. I was ignorant. I am saying, Coco of the matter is this. When Teba Wudu Bible, wisdom lo. When somebody is remorseful, afenitio bani beru Ọlọ́run. Are you with me? Afenitio bani beru Ọlọ́run. If you see that somebody is remorseful and is doing the right thing,
to ensure that, okay, you know what, I have owned up, I am sorry. Even Gokin or Shay, Luwani, the court, Wani go and apologize. Tobati apologize, Tobati she gbeshole here, ofe sora edoloni. You are not God. Nobody is God. And nobody can ever be God. Forget about whoever anybody thinks they are doing or whatever they are trying to do. The moment your anger is placing you on the side that you are God, about to do you are nobody. And to ba wu mi, ohun tá ń béèrè fún, life tá ń mí gangan, tá ń ní gangan, tó wà nínú ara wa, Ọlọ́run gangan ló ní. Ìtọ̀rọ̀ pé wọ́n ní fún rẹ, tó bá wà gbọ́yọ̀ pù. Pé àní mo fẹ́ gbà lọ́wọ́ ẹ, tí ò sẹ́ni tó bá béèrè lọ́wọ́ ẹ. Tó bá wọn lọ́wọ́, are you get what I'm saying? I feel, buy the cash, buy casa, buy koso. But the honest thing I want to tell you is this, and I want you to listen now, this line of thought. Whatever it is that anybody has against you or I, whatever it is, what is connecting everybody is quest for justice. I get what I'm saying? If you know yourself that this is what you're doing, if you are doing the wrong thing, of course, I won't align with you. I know you're doing the right thing. I'm not going to judge you by whatever it is in the past. As we speak now, we need every energy that is gearing towards positivity. Like I said, I will make sure the Lord take his course. I don't care what all those people are saying on their pages. Estate Mohbad. You cannot just walk in there. I tried. Gbogbo ìtàn fi olè lọ rú àwa yẹn ọlá pé wọn ò tọ́ wọn dáadáa ni kàkà kí gbajúmọ̀ jalè ikú yágẹ̀sìn ẹ fowó ṣe mo fẹ́ lu jìbìtì owó àwọn tó ń gbé kokéènì síbẹ̀ tí mo lè lọ bá àwọn tó ń ṣe yàwúyàwú wà bẹ̀ tí mo lè lọ gbé laptop bá màá wá ní òkè o ẹ wá ṣe as if I am not in that area tá a sọ̀rọ̀ pa yìí gbogbo ìtàn sọ yìí mo ti sọ fún yín pé láti ọ̀la wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí fíìmù gbogbo ìtí òye bàbá Mohbad yẹn. You will start getting to understand from tomorrow, every day. If there is anything that we have to go by, Mohbad fúnra ẹ̀ tó kú gangan, àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ ọ̀tá ẹ̀ ní by now. So at the end of the day, help can come from anywhere because Mohbad tó ṣubú gangan, àwọn ẹ̀jẹ̀ ẹ̀rọ tó play that. Ebi di hospital, and I came out to say number one. That hospital something he was brought in dead. No pause at all. TikTok, challenge you direct. The man, the father of Mohbad, has got right to ask you for DNA. Show what him I want to sort of say me here. Where were they? I went on TVC. I put my life on the line. Do you like TVC? Kí ló ṣe interview lórí DNA níbi ìtẹ̀tí lórí TikTok rárá. Now I am now a bad person because some non-entity are trying to claim that they are the one that sanctioned me to go and do something. So I don't know about me create NGO mi. I don't know about me that's why I was struggling with Timothy Dasi. Ọmọ ọ̀dọ́kọ̀ ara wọ àwọn tó fẹ́ gbẹ̀bẹ̀ ọmọ ọ̀gbà yẹn. Tí mo fi kúrò Nàìjíríà di bá ṣe sọ̀rọ̀ ìjọ wo ni ìjọ kan tí mi ò sọ̀rọ̀ pa justice for Mohbad. In the course of come on, sir, what is online protest? What you call the governor out? What you call the commissioner of justice out? Some sick people will sit there and will call somebody like me a fraud, and they will allow them. It's because one they really understand who I am and what I am doing. Council, it means the soldier army what meeting. One day you should not go, and I stood my ground. And if I was there. Onílé the snitch, you know one bed. I stood my ground. Giving you the right attention. You to my funny, you look I want to buy you one jet. But when they realize that somebody that will not allow them call rubbish or call shit one, they will not be changing the narrative.
for example bọ́dà Yomi Arifa and Westo ló máa ń lọ sí inquest back to back Arifa ló máa ń lọ jù. Why is Bukky attacking the same Arifa tó wà on ground tó máa ń lọ? You know what I will appeal? Ẹni tó bá mọ̀ pé platform orí TikTok, Facebook lòun ti ń ṣe justice tiẹ̀. Má ṣe justice Mohbad yẹn lọ. Má wà critical of the next person. It's absurd. Yeah, exactly. Ẹni tó bá ní ìṣe pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe tó bá snitch mi àbí tó try láti obstruct justice, I am going to have a case. I don't care if that police officer will shoot me down. I'm any problem. The higher authority will listen. The only thing that can stop me is I am marching forward. I have said it over and over. Nobody. I am not here because of anybody. It is my fundamental human right to stand and give voice to the voiceless. Yeah. Of Mohbad. It's not a family matter. No, it's never a family matter. No. Yeah, people should understand. This case can only be prosecuted by either the police or the Ministry of Justice. That's Lagos State government. And for crying out loud, the people I have been speaking with, I have been addressing is the police. But sorry, whether they like it or not, we have gone to 2 courts now. Me, this some details until Tawashi say Latola, Sotula. Yeah. You know what I'm saying? And at the end of the day, you have to check it out. Party TV. Bọ́dà Yomi irú kóòtù yẹn tó bá yẹ pé gbé wá sí mídíà bí tó bá yẹ pé irú ó pọ̀ ńbẹ̀ ni wọ́n máa ti fẹnu bàjẹ́. Let me go and give back. I don't have much time to spend on earth. And that way, some people claim they are mothers. They will sit on a platform and you see me, mo ń dúró wájú court, mo ń gbé placard. Tí bá káwọ́ sókè báwa ń jíìmù lásán. Mi ì tí lè ṣe 2 minutes àwọn máa wálẹ̀. Màá di placard mú. So kí ni èèyàn wá yẹn? It's because I know that without me doing a thing, báwo ni Nigeria ṣe fẹ́ move síwájú? Ṣé Japanese ló máa protest fún Mohbad ni? Ṣé China ló máa protest fún àbí British? I don't know if that is okay. Oh, okay. So it's quite funny. You know what brought me back? You know what brought me back to Nigeria? Jókòó. Jókòó. Ṣé ti dé gan? Ṣé kí n sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ṣe ti dé ẹ tún ti lọ sí hospital tí wọ́n gbé Mohbad lọ àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti lọ sí state. Mo bá máa hospital yẹn sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Gbàtẹ́dọ̀ hospital yẹn tún pè bẹ́ẹ̀ ṣe ti dé jọ́. The police went to the lady's house. Yeah. Ibẹ̀ lẹ́bàá ti rí fíìmù tó bá jẹ́ pé lady yẹn wá bá wọn níbi tó wà ní. Ó ti tó Bọ́dà Yomi, ó ti tó. Ẹ má ti sọ̀rọ̀ wọn lọ́pàá yẹn. Yes. The second day he got to Nigeria, he went to Mohbad's hospital to gbé Mohbad lọ. He went there to do investigation again. He went with the police. Ẹ̀yin tẹ́ sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́. I spoke with the police. He went there with the police in charge of this case now. Kò ń ṣe case Mohbad o, àwọn tó ń ràn àwa lọ́wọ́. He went with them to do some investigation. Ẹ kọ́kọ́ correct, including to Baba Mohbad. That you called him. Hold on. Important. We have to set the record straight. You did not call him to seek his support on CCTV. Clear that. I didn't call him to seek his support. I called him because of what Papariano said. I didn't call Baba to seek Baba's support on CCTV. So whatever nonsense, all those people I called him because of himself. Come and get you out. Allegation. I am not doing it for them. The Papariano presenter. Me, they blame Papariano. Mo wá ìgbà tí mo tẹ àwọn tẹ mọ̀ rí tẹ Ọlọ́run ṣe ti Papariano sí. Bóyá kò tiẹ̀ bí o tiẹ̀ rọ́mọ tán. Tó bá jẹ́ nǹkan tó ń lò ìdí bàbá nìyẹn bàbá àwa gan ò fọ́.
ẹ jẹ́ kán gbé síta bàbá náà dẹ̀ sọ pé kán gbé síta that's why I talk to Baba. I didn't call Baba to help us on CCTV. I need the help anybody now. Ju pé tó bá ti débi ta ní ìdòwò ká wá sọ fún yín. I spoke with the police in charge and they are doing good. They gave us their support. So whatever it is, gbogbo ìtọ́ fẹ́ ṣe yẹn ẹ fún wọn lálẹ́ yìí kọ́ máa ṣe gbogbo yẹn lọ lẹ́yìn ọ̀la mo ti sọ fún yín. Please, if you are a fighter, you are now an advocate of justice and truth. Bóyá ẹ mọ nǹkan tẹ́ ṣe, ọmọ yín sọ pé it's kò ń ṣe pé nǹkan tí tó bá jẹ́ pé decision kan lè make. You saw that you are being fed with lies and you turn back and say you want to stand on the side of the truth. Ẹ gbàgbé ẹni tí ẹ bá ti ṣẹ̀ tẹ́lẹ̀ ọ̀tẹ̀ tí nǹkan tẹ́ ti ṣe tẹ́lẹ̀. That makes you an authority and an advocate of truth. Ìlú tó bá make sense, they will like èèyàn repent ó di nǹkan báyìí. Ṣé gbogbo àwọn tó jẹ́ pastor wọn ti dẹ́ṣẹ̀ sọ́lọ́run tẹ́lẹ̀ ni? Kí ló tọ́lọ́ ṣe fi wọ́n jẹ́ pastor church òun? Táwọn kan ṣe sọ pé because you are this, I don't understand how people reason. Gbogbo àwọn tí wọ́n sọ ṣe pastor lẹ́ni, wọ́n ti ṣe Ọlọ́run rí, wọ́n ti sọ̀rọ̀ òdì sọ́lọ́run rí, wọ́n wá yí padà, Ọlọ́run tún fi wọ́n jọ lórí ìjọ. Ṣé Ọlọ́run rí ni? Kó tó di pé di Paul. Ṣé mo kàn tí Saul ti ṣe fáwọn ọmọ àwọn apostle ni? But look at the exploit of Paul to the Saul to the Paul. Why are we reading the Bible and we're not paying attention to it? Why would anybody think we are looking for justice? You are Mommy Gio tún wà láàrin àwọn tá à ń sọ yìí o. Mommy Gio wà láàrin wọn. Let me tell you, let me define yourself to you. If you are they can go about and say money, and they feel it to ever discourage me. It's not in my purview. I don't need anybody to understand me. I am doing the public work. I am here to pay back to the society. That's life. The person must pay. And I need concrete evidence. Me fair case that I'm going to court. Toma yokoro. Toma evidence. Genuine. A clue. That's not only a footage can give us what we want on the CCTV. So ẹni tí ò bá yé tọ́pọ̀lọ́ ẹ ṣe reverse àbí tọ́pọ̀lọ́ ẹ kẹtọ́. Don't ever think I will be so stupid and I will be thinking of mo fẹ́ lọ lift the CCTV mo fẹ́ wọnú léyàn. Then you're sick, you don't even know who I am. Social media, because you see us, you think you can just say nonsense. The police, the court, the authority, they are working, and what we are doing is we are assisting. It's the government doing it. And they don't even need, they are the one doing the investigation. They are the one that will prosecute the case. Not legal team, not Baba Mohbad. Baba Mohbad cannot charge that case of homicide to court. The legal team can't charge it to court. It is the prosecutor that has the only power, whether from the police or from the government, that can prosecute the case. And when you're bad deal,